الشهداء مولانا الشيخ هاشم بن ابي سلام رضي الله رايته على امي كان حكيمي راشد مطلع رجالي وفضل على قلبي سلام قوى سليمه بركه ولي قال لهم ونصا يقوى تنيا سكوي وشي نصالي كفا يدا كل نوع خلاصي كتوري جارون نصالي اللهم قلتي بقوى يدي كان يدان في يوجو وقوى يبقى نوصي فلنجوى الجاي سوري محمد مرة إيجيو دا إنتم إيجيو دوارا لي أراوكو إيجيو دوارا نقلو موسي آمين كان إله إله أراوكو أمي يوني لو بطي جاسبي كونيسيا جبو كومو وكو إساسي كلمة أفتلو مباتي تو أتايو جميتو نظام مانيا يوني أنا أكملي ولو كلامك عليه سبحانه. رمضان أنا سيرلون سيدنا فأقوم لفنيتيو بعدين ويشريا ومني باريموس رمضان ويعملون بيتين في لاي لاي تعالين يقولون مني جات من جراره أمون سيرلون نكيا في عاريزي بدوني طبعا جاسيبي بعدين بعد تلكيا وجودي لو
odi yakaya wu kusubigin ti e menu ye tele nti tori ki awon toro ni ese ogunda awon ti won tu oro ara awon so ni awon yen ti won nti won ya orisirisi lo eni ni e ele gidi ni pe awon yen pe mi te bi ose oni ta n soro oni ta bembe ese ni dabo lori pe àwọn ọmọ tí ń lọ yìí ọyọ kí èmi náà sọ sí gángan tọ́kítà tó dáa pé gbogbo èyí táwa ti gbé lọ́wọ́ ìná máa ń ta àmọ́ lóbi ní yáàtì àníyànjá gbogbo dání kì í sàníyàn kí èèyàn ọkọ̀ mi kì í sàníyàn fẹ́ ló pọ̀ kì í sàníyàn fẹ́ àníyàn dá àdá wọ́n fi lọ wà bíi ìkìláàs kápẹ́ ìṣojú ọjà lọ́wọ́ lọ́lẹ̀ ní mọ́ ìdá ìyọ̀bá àwọn ọmọ ọmọ ìyọ̀bá àwọn ọmọ ìdí ìpín náà ní ọ̀hún lọ́wọ́ gbogbo tiẹ̀ kò sì sí pọ́sù gẹ́gẹ́ nílé rẹ̀ ju wípé àlè kíláàsì ní láàyè lọ ìṣàkóso rẹ̀ kọ́lù ẹni ló dájú ogun ẹ̀ ní ẹ̀kọ́ láwọn dásí láwọn mẹnulé ṣùgbọ́n èyí ti ń lọ yìí àwọn ẹ̀ẹ́pẹ̀ mi àjẹ́ ọlọ́run sì kó àwọn ọ̀kẹ́ náà ti àwọn èèyàn ti àbí àwọn èèyàn kẹ́ náà ti àwa náà tọ́já tí wọ́n mọ̀ retí kí la fẹ́ sọ lórí àwọn ìkẹ́kọ̀ọ́ ọ̀kẹ́ kódà àwọn mi ọ̀pọ̀ wá lórí báyìí ṣùgbọ́n bí tí ọlọ́run bá ní ká darí ọ̀rọ̀ sí wọn mọ darí síbẹ̀ wọn a sì mọ ní ìfẹ́ lọ́rùn lérí ẹni tẹnu ní ìlọ ògbó láwọn ìrẹ́yìn náà wọ́n retí kí ni a fẹ́ sọ sí níbi àwọn ọ̀rọ̀ tí ń lọ yìí àwọn ọ̀rọ̀ yẹn ti wá pín bíi mẹ́ta alákọ̀ọ́kọ́ ń bẹ̀ bàbá ọ̀rẹ́ ṣẹ́kù dáhùn abdulmajid àdìfáàdìlá tọmọmọ ọyọ́tọ̀ ọlọ́kọ́ ṣe àyẹ̀kù àlàáfíà àwọn àwọn bàbá yìí kọjá sí pé wọ́n ti tẹ̀lé yìí sí ọlọ́pọ̀ wá ọjọ́ ti pẹ́ ọ̀dẹ́ ti jì tí wọ́n ti ń jí sí ọlọ́run bọ̀ wọ́n sì dàgbà síbẹ̀ òun wọ́n ti di àgbà ọjẹ́ níbi ọ̀rọ̀ tó wọ́n ti di àgbà ọjẹ́ níbi ọ̀rọ̀ mímọ̀ wọ́n ti di àgbà ọjẹ́ níbi ọ̀rọ̀ ẹ̀sìn bàbá ṣéwù dáwọ́ àlùfáà ńlá wọ́n ń bẹ níbi tí ọba sí kèé ta tí ò sáré fún nínú àfáà tó tó bí yẹn bá gbọ́rọ̀ lẹ́nu wọn tí ọba ti ẹ̀yìn yẹn wọ́n bẹ fẹ́ni téèyàn nílò bá lé pé alákùnmọ̀lá ọ̀rọ̀ tẹ̀sọ̀ yóò yé wa tí wọ́n sì ṣàlàyé tó ní ìyẹn ṣùgbọ́n a ti wà ní ayé tó ti dáyé àrífín ayé tó ti dáyé àìmọ̀wọ́n rẹ̀ ọmọ ajá sí pé oríṣiríṣi ọ̀rọ̀ nínú lọ lé ọ̀rọ̀ tí bàbá ṣéwù dáwọ́ àlùfáà ńlá tí wọ́n sọ kí ni bàbá sọ ẹ̀yin náà fi ìbò rẹ̀ òun ni pé àwọn ẹni tó já sí pé àwọn ni wọ́n fẹ́ràn ọlọ́run àwọn ni wọ́n ṣiṣẹ́ fọ́lọ́run kọ́lọ́run fi yàn wọ́n nípò tó fi sọ wọ́n di wòlíì rẹ̀ àwọn ni àwọn pé ní àdìmọ̀ṣe bóòlù níṣì ń bẹnu wọn àwọn tó bá jẹ́ mọ́lùkú lẹ́yìn wọ́n ṣiṣẹ́ kára gbogbo ọjọ́ ayé wọn ṣiṣẹ́ níṣì ń bẹnu wọn tó já sí pé àdìmọ̀ṣe là ń pè wọ́n màbùbù ń dọ̀lá àwọn tó já sí pé ọlọ́run gẹ̀ẹ́gẹ́ ní kẹ̀ lẹ́sà ní kẹ́fìrọ́ ti àmẹ́rìhìn kìí ṣe nítorí ọ̀pọ̀ ọ̀sẹ̀ wọn ni wọ́n ń ṣe lọ́lọ́run tó ń fẹ́ wọn ọlọ́run kẹ́ ń fẹ́ wọn naturally àwọn ni wọ́n pè ní àlùmá àti owó àwọn tó lọ́wọ́ ń fẹ́ bàbá wa sọ ọ́ nínú ọ̀rọ̀ yìí kókó náà ó lè mọ́ kí ìrọ̀rọ̀ kẹ́kẹ́rin àwọn ẹ̀rẹ́ lè mọ́ ń pọ̀ lẹ́kúnlá lè mọ́ ń pọ̀ kẹ́kẹ́rin wọ́n sì ń jẹ́ ẹni tí ọlọ́run ṣe kí ni tí ọlọ́run ń fẹ́ bàbá sọ̀rọ̀ ọ ti wọn níjọ́ tí wọ́n sì ń sọ ọ́dẹ ni wọ́n bá gbogbo ayé sọ̀rọ̀ àfa àwọn àjẹmọ́jẹ́ fún bírú kò lè yàtọ̀ harun rashid mákàtú harun rashid bàbá yẹn ni wọ́n tí bàbá yẹn jẹ́ àgbà àfa àti wọ́n ti dáhùn àti wọ́n ti tàbí àwọn ọlọ́ọ̀kí ṣe òdàrú àfáńdá àwọn ọ̀rọ̀ yẹn tí wọ́n ya dá ó ti mọ́ ní tí wọ́n á ti mọ́rọ̀ tí ọ̀dà wọ́n ti mú kẹ̀kẹ́ wọn gẹ́gẹ́ bí ìlú ta wà á kẹ́yìn náà fọ́ sí ní ìsìn ọjà tó lọ́wọ́ ṣe fún wa lẹ́sìn
ọlọrun wọn ni gold one of the gold ó ti wá ya dáyà wọn ní social media àwọn èèyàn tó wá jẹ ti wá lẹyìn fẹ gbọ ọrọ lẹnu wa ó dàbí ẹ ṣe jẹnumọ méjì pé kí lẹyìn náà ń ṣe ọrọ mọhìn gold one of the gold èlò dájú pé ní ọrọ báyìí pẹlú ògùn ọlọrun lónìí bọ fọdà tó jẹ ṣe ń mọ ọrọ a sọ tó lóhun méjì mẹ tó lóhun tó ti fẹ yà sílẹ ní ìlú ọba aṣọ ọlọ́run ti ní àwọn ọmọ tí èdè ọ̀kẹ́ tó já gbé bí ò sí bàbá láyé mọ́ ohun tí bàbá bá sọ àwọn ọmọ tí ó dìfẹ́ǹdì rẹ̀ ń bẹ tó bàbá fún ara wọn ibi ayé kẹrin wọn lọ tó ara wa ni àmọ́ dàdá wọn ti wá ní àwọn àlejì ìwé kí la ló sọ sí a sọ kẹ́yìn wọn bẹ ó ní òdo ó ní méjì ẹlẹ́ẹ̀kẹta ibi ọ̀rọ̀ ọ̀rọ̀ ilé ọba dáwọ̀ àlùfáà láyé ní ilé adam abdulmajid alfa nla lọ jẹ ọmọ baba wa alfa nla alfa bẹẹ ọlọrun dẹgẹ ni wọn kú ọlọrun sànù púpọ pẹlú mọ pẹlú àgbọyé pẹlú àyíkáyà mo rí kíríkù alfa bẹẹ ìwà àmọkọ yóò rọ ọba ṣẹgbẹwò alfa nla lọ ṣáájú ni bí ti alfa adam lọ ṣáájú ni wọn nínú méjèèjì bọtọ àwọn ọrọ náà ló wú oríṣiríṣi àwọn ọdún mẹta yáyà lọ àfa adam àdúrà ńlá wọn láwọn tí alẹ di gbogbo àwọn tí ń gbogbo oṣù bí àlọ ẹkọ pé kí wọn mú ọrọ ẹyọ kẹ wá nínú òrí oníṣúfì tọpa gbogbo oṣúfì papọ ẹnìkan àfa yẹn tẹnu ọgbẹ àwọn sọrọ tọríkà pẹ kí wọn yá àfa àjọ tọríkà àfa àfa àkẹ fúnra rẹ kí wọn yá sí pé ìròrí tó jẹ òrí gbogbo oṣúfì lápapọ bẹẹbi bẹẹba lọrọ kọbíyà ẹẹba bẹẹbi lọrọ dìanya ẹẹba bẹẹbi lọrọ nẹsàmàlíà ẹẹba tí nkẹyìn pa wọn pọ àfa ni wá ní kí gbogbo wọn gbìyànjú fún mú ẹyọ kẹ wá ní irú òrí bẹyẹ tọta ko àlùkùdáàbò. ṣùgbọ́n àbẹ̀rẹ̀ fọlọ ọ̀rọ̀ yẹn wá ní adáyàwó ẹ̀jẹ̀ ìfún ṣẹlẹ̀ lọ́dọ̀ ẹlòmí àfa ni mo ti sọ pé ẹ̀dá wọn padà òní jẹ́ asa ìyẹn ẹlẹ́gbẹ́ ewu rẹ̀ bọ́tò ti bẹ́ẹ̀ náà ọ̀rọ̀ ní ti adáyàwó lọ ní social media lẹ́yìn ìgbàlá wọn á rí ọ̀rọ̀ àfa àwọn akẹ́mi òun fún àfa àwọn yẹn rí àwọn ọmọ báwọn náà pàdé ní social media àwọn máa ń sọ pé bí àfa àwọn àṣà àfa àdáhùn àbòsẹ̀jì báwọn ti rí tiwọn nù pé lórí gbogbo oṣù fi àwọn làwọn ti ẹ̀ lọ́gbẹ́ kú òní lè lórí oṣù àwọn ọmọ ẹgbẹ́ sí ìròyìn oní ọ̀ríkọ̀ àbí ẹ̀rọ àbá lè mú èmi náà wá fẹ́ẹ́ fi jẹun àwọn kò tí ì sáyé rẹ̀ lé báyìí èmi náà fẹ́ẹ́ fi jẹun pé èmi gbé tèmi kúrò níbi ìròyìn oníṣúbí mo gbé tèmi kúrò níbi ìròyìn tọ̀ríkà èmi wá dúró lérí tìjàníà orí tìjàníà iná ẹ̀rọ ta wọ́n kẹ́ gbogbo ìyókùn ọmọ ẹ̀ ń àbá àtọ́lọ́ wọn ṣe ẹbí sọ́dọ̀ ẹ̀yẹ ọ́gbẹ́ẹ̀lì tó lọ́wọ́ mi gbé sí fáwọn àbájá ọ̀làdúrà àbẹ̀mẹ̀ yìí wí ọ̀rọ̀ àwọn náà ní wí lọ ìròrí ìtìjà ní àdéhùn lọ kìí ṣe ìròrí gbogbo ní ìjàwá náà máa ní ilẹ̀ lọ lọ́rọ̀ ẹ̀yìn ẹ̀jẹ̀ máa kọ́ pẹ̀lú ògbọ́nọ́ọ̀mù kọ́mọ rẹ́spọ́ndì rẹ̀ ojú òkùnkùn tí ìgbẹ̀gẹ̀ ṣe omi ló tún ta mọ wá fẹ́ sọ díẹ̀ lédè ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ ọba ṣọ́dá ọ̀làbùnà níbi àti àbá ọ̀làbùnà òun lọ́wọ́ bí àwọn ọ̀kẹ́ jáde látọ̀dọ̀ àwọn èèyàn yìí bẹ́ẹ̀ tó jẹ́ mọ́ tí wọ́n wábi tí wọ́n mọ̀ wọlé tí àfa àkẹ́ tí à ń pè ní àbúsù fìyàlẹ̀ àbí àdúnẹ̀ tọ́wá tí máa ń sọ àwọn oríṣiríṣi ọ̀rọ̀ nínú àwọn ọ̀rọ̀ tá a bá yọ sọ àbúrò bí a ní àná ìgbà yìí tọ́wọ́ tó fún wa pé aláṣẹ ìjẹ ìlú ìjẹ lónìí ọlọ́run challenge gbogbo àwọn ní sufi abẹ́ẹ̀kọ́ ọkọ̀ ní gbogbo sufi southwest nígbàdàn ní gbogbo sufi nàìjíríà lérí àwọn òkè tó ń fẹ́ ṣàkàlẹ̀ yìí àbí abẹ́yẹ ò tí ì rí àfa àyẹ̀wò á ta àwọn nǹkan àwọn nǹkan nǹkan bóyá
16 lo kakale pe ohun re ti esi lodo gbogbo ni supuleri e o ka taun bi won se sikiri awa sakira bi wa bele pe laye awon ni sufia ne wo ni ru kenyan be ti ba gbe bi ni so o la de ni pe ohun soro lori pe awon ke ti soro ti won ni even tenia only ohun bi awon condemn gbogbo sufi ale ko pa la ohun sufi ke ti even tenia le fowo si so kila le de ni ko ni condemn sufi generally pe ni ni abu kile abu sufiane al-almani lo won wa fesi lo gba ni le ba be ka won go ba gele lo ti mu de ni aso yin le ne oda awon ke won yi ta won sufi se awon fe pe pe o sufi a ko ko wo lo se olorun je so ro sa bi ale mi en ko le le ni mu abu ama ale awon lo sufi a ko ko wo lo se wa ta won ke en ka le nu e lo ka ko pe omo se azakira nu e lo ka ẹ wá sọ fún tọ́lọ́run bá ní kí wá sí mi tá à ń ṣe lónìí gbọ́dọ̀ àbúṣù fi á ní àlìmọ́yìn ẹ ń fún onídàájú pé pẹ̀lú ògùn ọlọ́run kí wọ́n túnbọ̀ wá kún béèrè yẹn kọ́kọ́ ju bóyá ṣe sí àbíta tí ìlú gbé kalẹ̀ lọ kó tún jù bẹ́ẹ̀ lọ wà lọ́ọ́rì àti èmi ń bẹ nínú ẹni tọ́lọ́run yóò dá sí ọ̀dà wọn. Ọmọ ọgbẹ́rún. Tí ó sì ní ìjọba à ń bẹ ẹyọ à ń wíwò lóru kó dà kò ní kí ewu. Ọjọ́ bẹ́ẹ̀ ní ẹ̀kẹta lónìí. Ṣùgbọ́n ilé yìí kíni náà máa tó nínú wọn. Ẹ̀mí náà ní béèrè tó bẹ́ẹ̀ ní àfáà yìí lórí àwọn béèrè tó béèrè gbọ́dọ̀ tó kọ́ bẹ́ẹ̀ bí mẹ́. Tá a bá bí tó bá dáhùn tiẹ̀ yọ wá jáṣu kọ́ dá sí ìdáhùn àbí bẹ́ẹ̀ sì kọ́ ká dáhùn gbogbo ẹ̀ látòkété ni àbí bẹ́ẹ̀ sì kọ́ ká tiẹ̀ dáhùn bí ẹ̀ ká fi bí ẹ lẹ́lẹ̀ àmọ́ níjọ́ méjọ pẹ̀lú gbogbo ọlọ́pàá sásìkò lẹ́wọ́ lónìí ń béèrè béèrè tèmi náà ní eré ẹ̀ka tó mẹ́rin lọ́rọ̀ ọ̀tí ó ní oríṣi ọ̀rọ̀ mélòó ní àwọn àwọn àbójú mẹ́ta ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹrin ọ̀rọ̀ àfáà yìí lè àfáà kíláńgbé àbúṣù fìyàlẹ̀ àgàgbẹ́yìn àfa àwọn akẹ́sẹ̀ wá sí àfa àwọn àgbọ̀nrin aríbi sheikh hamza tí wọ́n fi sọ kàlámà sheikh ibrahim ìbọ̀dé ọ̀tọ̀ káyà áyò lílọ ọ̀rọ̀ pé sheikh ibrahim ṣe wà nímọ̀ ẹ̀rẹ́ kú wọ́n wá sọ pé sheikh ibrahim nílé rẹ̀ pé ọdún táwọn abẹ́tí wà nímọ̀ ti kú àṣẹ ibrahim ní kọ̀jẹ́ kú ìrètí kí n jáde sheikh ibrahim wá jáde wọ́n wá lọ àlá sheikh ibrahim tó ṣàjọ àlá àwọn ọmọ ọmọ abáṣe gba ẹgbẹ ahùnkùn àjẹrẹ yìí ti kó láyé ní òfurufú lẹnu báyà wọn ti ọjà pé káwọn ọmọ ọmọ ìdùnnú ṣe bá àníṣe láti dùnkù rẹ wọn ẹsẹ àbílẹ mọdù ṣé ìgbàanù wọn ajáde wọn ṣe bá ní pé mọ ọlùkù tẹ ló kú ẹrẹta ẹrẹta dáhùn bímọ ọlùkù ti dáhùn bímọ tọwọ lórí mọ ẹrẹ ló kú ọba dìde balẹ àfáà yìí wá ń fèsì lé ọrọ bí gbogbo àwọn ibùnú yìí ni ẹ̀sìn ẹ̀já ọmọ tí wọ́n ṣe mú ẹ̀sìn èdè lódún àbá jẹ́sẹ̀ bí ẹ̀sìn ní dìfẹ́ǹdì o wà lọ́wọ́ ìyá àti jẹ́sẹ̀ bí dìfẹ́ǹdì ẹ̀sìn ọ̀rọ̀ ibùnú ní àwọn ibùnú ní wọn ní ẹ̀já mára ní wọ́n dání ẹ̀nà àfáàní wá sí lọ́wọ́ èsì lọ́wọ́ lóun fẹ́ mú wa ẹ̀kí ewu ṣókè báyìí ló ṣe ó kú olele ó ní ṣe bèrè ṣe bá ẹni lẹnu rẹ lọ́wọ́ olólo sì ṣe bá ẹni lẹnu rẹ lọ́wọ́ tó ó fi bí ìṣẹ́jú méje àbí ìṣẹ́jú mẹ́wàá sọ̀rọ̀ rẹ tá a bá jẹ wàá dáhùn gbogbo ẹ mo fẹ́ dáhùn rẹ mo fẹ́ fún àfáà yẹn ní ìsìn ọ̀rọ̀ ṣe bá yìí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó wọn sọ tó fi ìṣẹ́jú mẹ́wàá sọ àbí ìṣẹ́jú méje nítorí pé gbogbo àwọn ohun tó mú wá ní ẹ̀rí tá a bá yẹn mú wá ní ẹ̀rí lẹ́yọ̀kọ̀ọ́ kí ni mo fẹ́ lọ sọ̀rọ̀ lẹ́yìn
أما أنا صلينا لا ويا وصينا
جاءوا فلا تزال نمضي عليهم حسراتهم إلا عليهم بما يسرون. أوصي مواد المحمود بن عبد الوهاب اللي وديل أنفار ولا لندن أو أحد أو محمود بن عبد الوهاب أو ديل
وساي يقول لا يجوا لبعض بابا واسيلو لا ترى كابينة ومن الناس عن الحج ثم سبحان الله الحج ما يقول ثم بعد تي أكوديو فيني سكيني تي أو فيني سلي بعدين إن وصلت وبيلي ما مر من عبد الوهاب إليك تاني كولي كأودي يجوا وغبوا وعمل ثم بعد موسى وصاري
وَلَوْ نُرَى أَرْضِ الْمُولِدَ
المحبون لا تقلقوا
شكيني يوفي هذا الجنو إذا أفضل أمان أفضل أمي دكاتي وجزاء أمي ناس فبارو جنة دعوان عليا أروقا في الجنة سيولة سيلا تاراكيني سوو إنا سوفا بنجوا جنة وكوكو شكيني يوسي سوو نه يسي نوم نه إنا يا أمي الله ما لدينا جاها كفينا دهادي أمنا أمسو لنا أنجوا بدي أني أورو تودي ولي الله يوكو شكيني يوكو ني الجهاد yoko biye baba biye ni na se se so di oli wala bugo ni wa mo gugu amai ya ta mu ai idi soro pe eyin o si se mi ko to ra ni de na o eh mo se awon mi me jo soro run pe mo ni wo bi wo ami me jo soro ara gugu aya ni aya awon al muhibbuna ni awon ti won fe yan do bi se ni won se ko lo mo tu ko wa ni kọlọ́run tó sọ wọ́n lọ ẹ ọ gbọ́sẹ̀ tí ní òun ní jẹ ìlẹ́ tó ń bọ́ sí tó mọ́ àmìlá ọdún tá a máa lò. bí máa ń kó ní ta àmàlú ń kẹ́ tó ń dọ̀rẹ́ ọlọ́run kẹ́tọ́ ẹni tó wà jẹ́ ẹ lónìí ẹ̀yẹ ṣiṣẹ́ rẹ. àwọn tani alimuhi buwe àwọn tí ń fẹ́ ọlọ́run fẹ́ báwọn náà múra ṣiṣẹ́ wọ́n múra ṣiṣẹ́ tó ti kún ọ̀dọ̀ wọ́n kí irun níbẹ̀ ni wọ́n fẹ́ẹ́ fi nẹ́fìlà lọ́yìn tọ́lọ̀ fi gbà ọlẹ́ tó sọ́dọ̀ máa jẹ́mẹ̀ níbẹ̀ ni wọ́n fẹ́ẹ́ fi sàárà ló ṣe tọ́lọ̀ fi gbà ọlẹ́ tó sọ́dọ̀ máa jẹ́mẹ̀ níbẹ̀ ni wọ́n fẹ́ẹ́ fi àwẹ̀ lọ́gbà tọ́lọ̀ fi sọ wọlé níbẹ̀ ni wọ́n fẹ́ẹ́ fi tìlàwọ́ fún ìfúnra ní ọ̀pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹnikẹ́ ọjọ́ tẹnikẹ́ tẹnikẹ́ ọjọ́ tẹnikẹ́ àmọ́ gbogbo wọn sì kí ni wọ́n ṣiṣẹ́ àwọn ni là ń pè ní alimuhibbun àwọn tí wọ́n ṣiṣẹ́ fọ́lọ́run tọ́lọ́run tó ṣe kí ni kò tó fẹ́ wọn kí ló dé ṣé pẹ́ àbá rẹ̀ ìdàpọ̀ dáká yìí ò kéye ìmọ̀ràn yóò débẹ̀ kò lè débẹ̀ yàtọ̀ àbá ṣara àmọ́ sọ́dúnra olè islam wà wà ní alóòrè ní rọ́bì ẹni ọlọ́run kẹ́mọ́ lè ṣígbà yà rẹ̀ ọ́ ti ti ẹni ọ́ yàtọ̀ jẹ́ ní kẹ́m bí kéwù mọ́ bọ́lá bára mọ́ lọ káyọ̀ mọ́ lọ gbé gàní fúọ́ ayé àmọ́ alùpùpọ̀ ìlú ẹ bá bá lọ súrọ́tù dùkà láti ayé àfíìsì ẹ bá kà wálẹ̀. ó ti agbẹ́lẹ́ ní adìrín náà tẹ̀ ẹ́ tó ti kú tó
wọn ló di kú tí wọn ti ń sin wọn ti ń wẹ ó sì jí padà nípa ẹ pẹta ló sọ pé kó ń kú ikú tó tọ ni ikú téèyàn láti ikú tó tọ tó bá ti fi sin tó bá ti fi kó wo àlùjẹmẹ ọlọrun ní kò ní kú mọ nínú àlùjẹmẹ rẹ. ọrọ tó ń lọ sábà jẹ yìí mi. a sì sọ wọn á là wọn nínú ìyàtọ̀ ní gbogbo. fadila ọgbọ ibi táwọn àlọ ni wọn. fadila ọgbọ jíjà. ọlọrun ní gbogbo ń ta aláṣẹ fún àwọn tó bá jẹ ní àánú látọ̀tọ̀ àwọn ọlọrun ni wọn. fadila ọgbọ jíjà. Èsì gbèsè wọn ló débẹ̀ wọn. Fadila mẹ́rọ díkà. Àánú ọlá làwọn ọlọ́run fi se. Fadila mọ̀. A fi se ohun tó wù wá pé mo lọ lára pé kí n fi ọwọ́ àdìjẹ́ nílẹ̀ láì lè ti sẹ́. Mo ní ọlá pé kí n sọ́dọ̀ rẹ̀ mi ọlọ́run láì lẹ̀jẹ̀ létí ìwọ̀n rẹ̀ lẹ́yìn náà ló lè fi lẹ́yìn. Sáyẹnì kan wọ ẹni sọ́dọ̀ rẹ̀ fún mi láìsí. Ọ̀rọ̀ tẹ̀lọ́ bí ayé mi ti fẹ́ jọ mọ́ bí ẹni pé ọyà para ọ̀ ìdàkọ́ta tó lọ́mú bí kò mú ní jẹ̀ náà tó mọ́. Oṣù tó mọ́ a ti máa kọ́ tó ń ta àlọ́. Àdìjẹ́ ní ẹ̀jẹ̀ ẹ̀wọ́ ni ó ẹ̀wọ́ pẹ̀lú iṣẹ́ ìyàn iṣẹ́ ìyàn ẹ̀jẹ̀ ló di ẹ̀wọ́ òkè ètò ìgbà ẹ̀jẹ̀ ló wọ̀ eléyìí sì ń sọ fún akẹ́ gbogbo orin tí wọ́n rí láti fẹ́ẹ́ bẹ́ẹ̀ sẹ́yìn láti sọ ọdún wòlíì yọ dà àwọn tó ń ṣiṣẹ́ di wòlíì ni ẹ mọ̀ káwọn dà wọ́n kàn á rí ipò kò ní tó ipò àwọn tọ́lọ́ ń ké yẹn tí wọ́n ò sì jẹ́ pé aya lò ti ní àwọn ọlọ́run yìí tó ní fadila mẹ́rọ̀ bí kàwé àwọn là ń pè ní alima àbùkù àwọn tó ẹgbẹ́ ọlọ́run ń fẹ́ wọn ló fi dín wọn wà lùjẹ́ ní lóòótọ́ wọn ṣe dí ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́gbà bá sọ̀rọ̀ lábọ̀ sọ pé yòó ní kírun wọn ni kò síwé àfa àtẹ́jọ́ sọ pé ẹ àtùnú ìgbìnà àtùnú àbúkọ̀ wá ní kírun kò ní káre yọ máa jẹ oyè ọdún nù ọ̀sẹ̀ gbogbo ẹni wọ́n bá ní bí fóun bá sí mọ́ọ̀hún dé òun ọ̀gọ́dọ̀ kírun wọn òun ọ̀gọ́dọ̀ gba ẹ̀wọ́ òun ọ̀gọ́dọ̀ yọ kí wọ́n tètè yẹrẹ àmọ́gà mi á gbé yẹn dépò omi tí sẹ ẹ lò ṣe kí ni tí ò tó wọn á fún mi tó ju táwọn tí ń ṣiṣẹ́ lọ àwọn ìlà ń pèrè kí ni àjùmọ̀ àbùkù ọjọ́ máa ń jẹ́ fadila ń. mi là ń bí kasa ẹni kan wọ́n á ní ìfọwọ́rọ̀ sọ ní àmì. Bẹ́ẹ̀nu sọ híhù mùsùlùmí. Èsì kí padà bí ọ̀rọ̀ kẹ́nu tíra yìí. Bísí ń bẹ́ẹ̀nu sọ híhù kọ́. Sẹ́kọ̀ àdébìí sọ́jọ́ kẹfà ọ̀sẹ̀ àbẹ̀ ó iná yẹ̀ dẹ̀kúlà àhàdàkùn láìyúdìkìlà àhàdàkùn mọ̀ lè jẹ̀ mẹ́ta àmàlù. Bí náà sùn sí wa ń lo sọ híhù mùsùlùmí. Àbí sọ híhù sọ híhù kọ́ ni. Inú sọ̀hí muslim ọwọ́ bí láyé yẹ dìkúlà áhàdù fún ní jẹ mẹ́ta bí àmọ́ ìlú ọ̀gbọ́. Àmọ́ nù sọ̀hí bùkọ́rí ọwọ́ bí láyé dìkílà àhàdà fún mọ̀ ní jẹ mẹ́ta àmọ́ ìlú. Àlẹ́ mi lẹ́yìn ìsáájú ó yẹ iṣẹ́ ẹnìkan kí ó lè gbé ní dání ẹ̀dẹ̀ wọ̀. Iṣẹ́ ẹnìkan kí ó lè ṣe yìí kò lè sọ inú ọmọ àdìyẹ náà ti sọ̀hí bùkọ́rí. Nasu yẹn ni sọ yẹn muslim òun ní náà yẹ dìkúlà áhàdù fún mọlìjẹ mẹta di àmàlè yìí ọlá lẹbi ní ẹni kẹnu yín ò lè wà lójẹ ní pẹlú iṣẹ rẹ àtàwọn àtàwọn ìtumọ̀ kẹlẹ nasu ló ṣe di lọ́yà lọ. Ọ̀kọ́ àwọn sàádé tí mẹ́mẹ́ bá gbẹ́bí wa ń sọ fún
won dan pe wala anta ya rasulullah nje wa nini ne isere o le bi won ni wa le pe inu re awere saka je ni nje le o le bi won ni wa le ah ko ani ni wa ni wa la ane ko da e mi deri ne ko mo ti ja le bi to ni ne isemi o le se gimi o le gbe ni wa ni jenne illa ayata gamadani ya allah bi rahmatihi أي حصول النعيم أولي
I don't know what you're doing.
Hello, everybody.